Ìgbòho tí ń bá ń bẹ níbẹ̀ kó má sa òfin àbí kẹ́rẹ́rẹ́ àwọn bàbá yín. Ìgbòho ọmọ rẹ̀ ọmọ alágbàdo òde ọmọ àtàpẹ́tẹ́ inú mi ni wọ́n sì máa kí bàbá yín. Bàbá tẹ̀yìn lọ́mọ gègèlè lọ́dọ̀ ọ̀sán ìyá. Sànyàn ọ̀rẹ́ mi ń bàbàrà dán mi kán sí mi tì mí kọ́ sí mi lẹ́nu. Ẹ̀yin lọ́mọ òkúta mẹ́ta òde Ìgbòho. Ọ̀kan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀kan ní máa ń rọra, ọ̀kan nígbà mọ̀nà kí n mo wá sí nígbòho ọmọ dẹ́rí. Ọmọ àtàpẹ́tẹ́ inú mi ni wọ́n sì máa kí bàbá yín. Gbàgede Ìgbòho sùn láì níbẹ̀rẹ̀ jẹ́ kó níbẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ rí ẹṣin kì í bímọ méjì nígbòho, bẹ́sìn bá wá bímọ méjì nígbòho, wọ́n fi kóbó sìn, wọ́n fi kóbó sàn ìyá. Ẹ rí ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé níran o, Ìgbòho ọmọ rẹ̀ o, ọ̀kọ̀ọ̀kan ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù lọ́mọ aráyé mú ọṣọ nílé àwọn bàbá ẹ̀. Ṣókí báyìí Yorùbá ní òun ni ọbẹ̀ oge. Ìpàdé tún di ní ọjọ́ mìíràn tí a tún máa mú ọ̀jọ̀gbọ́n akéwì mìíràn wá sí ojú ìwòran yín. Kó tó di ìgbà náà ẹ máa fi ayọ̀ ṣe ìgbádùn lọ́dẹ̀dẹ̀ tiyín. Èmi ni tiyín ní tòótọ́, akéwì àgbáyé, akẹ́kọ̀ọ́ àkọ́kà ire lójú owó ń yìí ìròyìn ojú ìkó wa yóò máa rí. Ẹ ṣé bí ẹ ti ń gbádùn wa ní ilẹ̀ Yorùbá.